Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Surah 53 and 54.
Al Quran wa sabai a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim. Allah. Bismillahir rahmanir rahim. Wa bihi nasta'inu. Rabbi zidni ilma. Exam one Ramadan.
and not training. Hopefully this exam will come up. Toba di lale kwa waba yiwa unia sinu. Toba di lulu kale ba mwana kale funti joki ji unia jesa hali. Toba joki ji hatu boni exam. Owa se exam ufunwa, ufunwa ni u, ta yi jitele unia maji. Ufunwa lesa, ta yi yotuwe na kutele ayuma. Tiyan jia uki ulale kwa ni kutatu unu arare, nito liwe unje ti sa joji inu. Tiyane ta wwa nifo di jwa kwa jwa yi, into lom fe shira la muslimi agbaye, unia ne kwa fe kwa wale kwa. Allah, this is first one man for two arare. Allah, first one man, daddy. So far, it's a kuna, peluara, atinta yena, peluara, atinta na, peluma, bukbunta na, patapada na ramadana. I am audio you are good for your journey to you. Allah. Ah, oh God, and this is what I'm listening. Well, I can't do that. I'm the barrier already. My dear, you know, I'm interested in Ramadan. My dear, you know, look at me. When put that more than no way. Si baba lo kuju, si baba lo haju,
ẹni wọn kọ pẹlú alhaji agba lọrọ gẹgẹ bíi títà wí fún wa afa wa baba wa ndaabi ní gbogbo kù àwọn ni wọn kọ pẹlú alhaji agba nílọrin ní wọn lakọ àwọn làkọkọ ẹni ọkọ sí jésù alhaji nílọrin ní 1914. Kullu man alayha fani bi rasul dalani muslima fani wa la biqa wa jurbika zul jalali malika on baba na wa kokola na dia ban lori o han jodam awa bot ko jobo ti ma olon ko kewo baba wa alaji batawi ile tutu lagbaji aláti bàdàwí ilé dúdú lágbàjì àwọn ni wọ́n tún pè lára àti àgbà sí títì ọlọ́ọ̀ yìí lọ́rùn kúndùn ọ̀fẹ́ni àléyàfọ́ni gbogbo ẹni tí mẹ́mẹ́ ni wọ́n ní sí mẹ́jà máa wọ́n yàbí kọ́ wájú wọn píkà zúlídẹ̀lẹ́ ẹni wọn pè lálàájí àgbà sí kẹta nílọrin wọn náà lè àfọ àwa bàbá wa ilé alhaji lálórí ìmáàmù alórí alhaji àgbà alhaji alórí alhaji àgbà alhaji alórí alhaji alórí wọn dàgbà lóòótọ àyè pè wọn lálàájí àgbà mú ewé láwà ní alhaji àgbà ilé ọba àlọrin ọlọrun ní fìyàn jẹ. Wọ́n mọ̀ mọ́ ni aléyàfọ́. Ẹnu tó lè wọ́n sọ lára ajé àgbà sí kẹ́rin ní bàbá wà lájé àgbà. Báyọ̀ mọ̀fún lọ́wọ́ tàá. A sì gbọ́tàn rẹ̀ pé kó ìyá kan lọ́kọ́ pè wọ́n bẹ́ẹ̀. Obìnrin ló pè lọ́kọ́ pè wọ́n lálàjé àgbà. Ó sọ wá dẹnu gbogbo ayé yé bàbá náà bàbá náà kò yé mi alhaji àgbà alhaji àgbà kò yé mi kò yé mi bí wọ́n ṣe ń pè mí bẹ́ẹ̀ àwọn ọmọ bàbá kọ́ àwọn àsáàrù wa lálàjí àgbà àwọn àdàbí àsọpá lálàjí àgbà ó sì dẹnu gbogbo ayé ó dàtọ́ lórí fi sọ pé alhaji àgbà bàbá alhaji àgbà kò yé wa. Ọlọ́run jẹ́mọ́ kí la ṣe síwájú ọlọ́run kúlù mọ́ni àléyá fáni. Kúlù mọ́ni àléyá fáni. Wọ́n yẹ bí kọ́ wájú bíkà zúlí jẹlẹ̀ àlè tẹ́lẹ̀kà. Ìgbẹ́ ní àwọn bàbá kò fọ wà lẹ́kọ̀ọ́kọ̀. Bẹ́ẹ̀ Kùránì ṣe gbé ìgbé alẹ́ àlẹ́ Muhammad wa sallallahu alayhi wa sallam. Sọ̀rọ̀ kọ̀ wà lẹ́kọ̀ọ́. Èyí tí bàbá gbé kalẹ̀ yìí adìmú ìdàlá báyìí kí ni ọmọ gbẹ́tàn alhaji àgbà kótó àwọn ọ̀dọ́ tí kálukú náà ń gbìyànjú ẹni tó ti dájà máa lẹ̀ tó náà sọ ló kọ nítorí aláǹsì àfikọ́sí bàbá ni kò sẹ́ni ọ́ ṣáájú wọn níbi irú ẹ̀ sọ ọdún kọ jẹ̀mọ́ àti bàbá kọ́kọ́ dálẹ̀ ọ̀wọ́n ọdún wo ni wọ́n sì dálẹ̀ ọ̀dà 1926 ni wọ́n kọjá odóòrò díì títà sí wípé fún wa tí bàbá sì kọ̀ fún àmì lójú ayé ara ń bẹ́ẹ̀ odóòrò díì 1926 ni bàbá dálẹ̀ ó adìmú tàlá alékúlù mọ́ni àléyá fáámi odi méjì ń ta ti bàbá dá máa ṣàrùn bí ní ilẹ̀ odi méjì lọ́dọ̀ àwọn tí wọ́n kọ̀ kan bàbá àtẹni ọjẹ́ alága àtẹni ọjẹ́ gbogbo ẹ̀ níbẹ̀ lákọọ́lẹ̀ ó àbọ̀ fẹ́ gbọ́ wúlò mẹ́rin alẹ́ ìhà fáàní. Bàbá wa alhaji Ibrahim ọláńlẹ́wájú ọ̀kín ìsáni ọ̀kín ní àyín wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́ ńgbà náà àwọn alága àkọ́kọ́ ti mashalu díì tí wọ́n dálẹ̀ 1930 gbùdúrù díì èyí tí wọ́n dálẹ̀ ní 1926 ọ̀yá ẹ̀ ń fọkàn bá a lọ
alaji murtala murtala baba na je oke koko ni won podo won leko won ni ti amona akoko won bu duru di ah yo so jure yo so jure innama limariun adisun ba'dahu innama limariun adisun ba'dahu Nítorí ìgbésí ayé àwọn ẹni ọlọ́run náà ni wọ́n gbé.
oni kero ti po loni ameni jo pe fi esi aye awon elohun opo mo ah oni kero po oni bi si aye bi ta awon eni olohun po mo usiku mo billahi awwal walati ah aba wa ta da rahman wallahi ta'ala convocation to baba 1918 pe awon e jade le kiwo eyan marun na ni ile kero mi lu ra ile ni wan produce thousands of ma àwọn tá a produce nígbà ló kó produce náà ni wọ́n wọ́n controversy àwọn wọn ni wọ́n dá wàhálà alẹ́ láyé o. ohun sì kò mọ bí lá. ohun sì kò mọ bí lá yìí àwọn làwọn ọ̀dọ̀ tí wọ́n yìí sọ ọkọ̀ wọ́n lè fi rú bí lá yìí àwọn ọ̀lọ́. abájú sàṣọlẹ̀ fún wọn nílẹ̀ ọlọ́run díẹ̀ ṣe kí ni díẹ̀ sàṣọlẹ̀ fún yín ọ̀pọ̀lọpọ̀ yín bẹ́ẹ̀ ní pẹ̀lú ọ asọlẹde ọlùdé agba akọkọ ọ̀nà ní bí o lọ mọ sọ fún yín dé ìmọ̀lẹ́dẹ́ máa bẹ́ẹ̀ gbàgbé ayé ọkùnrin lọ aláyé gbogbo kálukú ọ̀tán ẹ má wo ẹ má ẹ gbàgbé àfàtórí ilé kọ bónọ́ọ̀sì ní ilé fáwọn ẹni ọlọ́run ẹ gbàgbé àfàtórí mọ́tò bónọ́ọ̀sì ní mọ́tò fáwọn ẹni ọlọ́run nígbà wọn wá tó báyìí lórí ọkọ̀ yìí ni wọ́n wá ń lò kò dí àárín wọn tẹ̀lé ọlọ́run lọ. kò sí kò mọ̀ bí láyé àwọn àwọn àlọ́tì wọ́n yìí sọ́ọ̀bù kọ́ wọ́n lè fi rú bí láyé àwọn àlọ́run. ń lè wọ́n lọ́lọ́ nígbà fún wọn ṣe tí wọ́n wá ń lò ní. gbogbo ayé tó ní ọ̀padà tó kí ni ní ọ̀padà tán. kódà bí yẹn bí ma ayé kálukú ọ̀tán sẹ́ ẹ lè yàwó àgbà bàbá wa àfa ahmed abdullahi onídìlìbá wọn sì ti àgbọ̀ wọn àfa tọ síbi tó àwọn àfa òun làbá ni wọn mọ ni ẹlòmíì tó tọmọtọmọ. ilé ọhún ló wọ. tí o ti súnmọ tí o túmọ nípa lọwọ gbàṣẹ wọn. tó ṣe kó mọ omi láyé àwọn ọlọwọ ọlọtí wọn ìṣàbùn kọ omi bí rúbí láyé àwọn ọlọ. nítawọn bàbá kọ́lẹ̀ nítàn ẹ̀rí iná ní bàbá tó nílẹ̀ tó ń kọ́lẹ̀ nítàn tí bàbá wá tírèdì rẹ bí ká kọ́lẹ̀ nítàn. wọ́n bá wọn ń ka iye yunifásitì wọ́n bá ń ka iye primary sasa silamu mi kò wá sí kọmíṣọ̀n rẹ wọ́n lọ bá dàbí àgbà tó ní. ọmọ dáadáa gbogbo primary wọn ni wọn máa mú wa fún. wọ́n bá ń ka pé iye secondary sasa silamu mi ni grammar school sasa silamu mi ni bàbá wa ṣe kalẹ̀ ló fún ọmọ. ọmọ mo fi yín lẹ̀ fún ọlọ́run ni. ee tani o ta ẹri ẹda kùjẹ wọn tani o ṣiṣẹ fọlọ́run máa. ọmọ àwọn olùṣiṣẹ fọlọ́run dà. wọ́n yẹ kó mà kó sáájú fọlá àtàṣùtù rẹ̀. àbá yìí àfọlọ́mọpọ́lọ́. wọ́n ní ilé ilé kéwòn la fẹ́ kọ́ yìí o a sì fẹ́ kọ́ laboratory ń bẹ̀. ọ̀yàn wọn ń gbowó laboratory wọn ń gbé kalẹ̀ wọn ń gbé kalẹ̀ wọn ń gbé kalẹ̀. kì í wá ṣe pé kó wá bẹ̀rẹ̀ fún ọkọ ilé ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ yìí o owó tí wọ́n bá wá pàdé laboratory àwa tá a dá wàá máa pín in gbogbo àwọn tó bá wọn sin lọ́hùn bá wọn sin lọ́hùn. ọwọ́ nítorí pé bàbá tí wọ́n bá sin lọ́hùn náà ń sin lọ́hùn pín. èyí kọ́ mọ̀ kó ń ṣáájú pẹ̀lú àtàṣùtù rẹ̀. àbá yìí náà ní 1920 wọ́n ní bàbá alájà àgbà púpọ̀ ti wá sí wọ́n ní kó láyé ṣe wá gbọ́ tí wọ́n fi wá kò sí rédíò kò sí fesibúùkù kò sí mẹtirofóònù wọ́n ní bàbá wa láyé àgbà fúnra wọn ni wọ́n wá ń àfa mi nù ló ṣiṣẹ́ mi ìyẹn bàbá alálùbáríkà tí wọ́n bí bàbá olúwa sí àgbáyé. ọ̀rọ̀ṣin máa ń lọ fún káàyè. ọkùnrin obìnrin òní ni wáàsí máa ṣe ń gbá ọkùnrin wọn kiri gbogbo àdúgbò kí lọ. ọlọ ọkùnrin obìnrin òní ni wáàsí máa ṣe ń gbá ọkùnrin obìnrin ìlọlọ. wáyé kọ́ mọ̀ kọ́ sáájú ìgbàlá dẹkun ààrẹ yóò tọ bá òkú ọmọ ta ilé níwájú àgbáyé lọwọlọwọ àìké tó. ọlọ.
Ọlọ́run mọ́ta tó ń dá ilé náà àti ẹbí náà tó ń dá wọn láre jù báyìí lọ. Ani ẹsá jòkó wọ́n fọwọ́ lé wọn lé fún sáwọn onífọwọ́ gbọ́dọ̀
أجلال دين
اللهم شرفنا به. Ọlọ́run wa dúpẹ́ o, wa dúpẹ́ o, wa dúpẹ́ o tó fi bàbá pàdé ní. Bàbá lẹ́nà ní ìhun ní sọ́kù. Àbá ìlànà tó dúró àbá àgbà mọ́. Bọ́ọ̀bá ti sọ lẹ́yìn ìwé láńgbò rọ fún àwọn fún wọ́sà. Ìlànà tó dúró àbá àgbà mọ́. Ọ̀yọ́ ní tẹ̀lé ní ọ̀sán àwọn fíkúnlì àrídìn tó tẹ̀sán. Àbá. Fẹ́yìnzá sùúrítà. O ṣe ká ọlọ́run ma sí. Ìlú Àjẹbí yóò ìsinmi ìyàwó lọ́kọ̀. Bùṣírà lánà, bùṣírà lánà. Rọ̀ṣúlá Alìlhásà. Àbá a máa omi ó sì máa bọ́ lójú mi. Mo bá ti di tún bá ti báwọn àgbàlagbà nú àdàbí yíyà tí wọ́n ti máa ṣe fúnra wọn. Ẹ dákun gbogbo ọmọ àdàbí ẹ̀ lè kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ẹ já kọ́ bẹ́ẹ̀. Kàṣà. Kíló tá n fi sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ tá n sọ yìí ọkàn wọ ọlọ́run bẹ́ẹ̀ ni. Wàláhì. Ó wọ ọlọ́run bẹ́ẹ̀. Àwọn bàbá kan wà jòkó lẹ́hìn, wọ́n wà ní wọlé àfún ìwà àtijọ́ wọn retí. Ní kéwu táwọn náà ké. Tó yé wọn. Ìyàwó àlọ́ òwò déyà yìí ìyàn wọn fọ́ọ̀mù kan. Fọ́ọ̀mù kan ò sí ìyàlá. Ó dàbí yẹn jáde lóṣù fọ́ọ̀mù. Ama fún ọmọ gbàtọ̀ ọmọ tọ́ ọmọ sọ fún ká Abilabadé Akọ́ni tọ́ ra kúrò lọ́dọ̀ yàmù láti ọ̀sán oúnjẹ sí. Ẹ má dáhùn wọn náà wọn ti bá di ní àyè. Ó kun kẹ̀kẹ́ lẹ́yìn súnmọ́ àbí ọwọ́ pẹ̀wù lọ́rùn ẹ̀. Bàbá kẹ̀kẹ́ pẹ̀wù lọ́rùn ẹ̀ lọ́dún náà. Àdínkù kò sí pọ́ǹpù kan kí kò ṣe pé àbíká pẹ́. Àlọ́run ṣàrọ̀fà náàbì. Ó ti fi ẹ̀rí, ó ti pẹ́ wa lẹ́tọ̀ sàgbọ́nlé fún wa pẹ̀lú bàbá. Àná àlànà mi ni ó ní sọ. Bàbá àbá yìí. Akọ̀rọ̀mọ́ fún wọn. Oúnjẹ bàbá aṣọ yára bí. Àmọ́jà yára bí wòlíì ọlọ́run. Ọlọ́. Ìyá bá gbé tákàdá kan lọ́dún bá gbé bàbá láwàá jó òtìpó rọ. Ìyá bá mú kíní ìyáwó àpapọ̀. Àlàbánlẹ̀ Allahu sharrafa nabi anna lana min unnisa kele ko po yin Yusuf ni o ti wa le pe soro na ko ko mu sisi eru wa ni Allahu akbar pelu ke ma lo pelu ko lo won pe yin Allahu akbar wallahi ko ti rinu Bàbá tó bí mi 1976 ni wọ́n ti gbà padà jẹ́ àgbà yẹ́nyẹ́. Bẹ́ẹ̀ni, wọ́n mú ẹ fún pọ́sọ̀mù gba ẹrù ẹnìkan, òun tó ń járe ìdìbò. Ọwọ́ àwọn òpátẹ́kùn olóhùn fi lè dé lọrin, ọjọ́ àtẹ́kùn bàbá tó bí mi, wọ́n wá jọ wá wájú àlàjì àgbà. Òun tó ń di owó lọ́dá yé ìgbà náà níbi pé n tá a fa àwọn ọba gbà. N tí ọba náà. Kílẹ̀ kó kọ yín ó sì dágbà ara rẹ̀. Ọjà kílẹ̀ kó bùkátà náà wọ́n sì ṣe ẹrù wá ní ẹrù náà ọjà náà sì pọ̀. Ọlọ́ ẹ̀rù gbọ́lọ ẹ máa lọ kó pè yín. Wọ́n náà bá jáde àbádé náà mọ́tò láyé ìgbà náà fọ́ọ̀hún pọ̀ ìjọ fọ́ọ̀hún pọ̀ tọ́tọ́. Èyí tí wọ́n ẹ̀ làwọn pé wá ń jọ náà. Wọ́n dé náà mọ́tò wọn pé wọ́n béèrè kankan. Wọn lásán kankan, wọn lásè kankan. Ayílá ayílá. Ọlọ́run. Ayé Mùtàlá. Tó ń tẹ́lẹ̀ mi ò fi lu ọjọ́ alẹ́ ló ti lò láàárọ̀ lọ́dọ̀ wa ní àyínsìn. Ntí èlò ọjọ́ alẹ́. Ìyá tí ọmọ nípa àwọn ìyá làwọn ọ̀tẹ̀ ń sẹ́. Ṣé màá dẹ̀ lọ́rọ̀ àná ni? Àbá wọn ò bá tan kankan lọ́wọ́ ń tọ̀ mú. Gbogbo àwọn iye ọ̀pọ̀sẹ̀ méjì wọn bá pè wọn ni wọn s Allahu akbar. Wọ́n tún jọ padà wá dúpẹ́ fún bàbá tó ẹtí ẹni wọ́n pè wọ́n pè wá o. Kódà yẹn ríru ẹ̀ rí o. Bàbá ọlọ́run ló ṣe ọlọ́run ló ṣe wọ́n bá pẹ̀lú yín ọlọ́run bá pẹ̀lú yín. Òun fún ẹ lọ́wọ́ amúwọ̀ owó ọpẹ́ tó ṣe kàbìtì. Lọ́wọ́ wa. Bàbá bẹ lọ́run fún yàn kí n sì ń gbà. Àwọn alùpẹ̀ lọ́run fún yàn bẹ́ẹ̀ dà mọ́. Allahu sharrafa nabi. Mm. Ah,
Sadi. Allah. Ah, Olorun. Mama di yan yan tan lorin. Allah.
Money and money can
Thank you.
Allah Akbar. Can you show me my shame, Baba? Olorun ti dara ni. Ma rabba aka rabbuka. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم Baby.
se asalatu meta na oni za ba ti se sai dide wa kana sala wa dide Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين.